Elédùmarè. Mímọ́ o, Elédùmarè. Àṣìkànbátì Ọlọ́run ìyanu, àṣìkànbátì Ọlọ́run òdodo, àṣìkànbátì Ọlọ́run ìyanu. Mímọ́ o, Elédùmarè. Ẹ̀rù jẹ̀jẹ̀ lọ́ba wa Elédùmarè, ẹ̀rù jẹ̀jẹ̀ lọ́ba wa Elédùmarè. Arúgbó ọjọ́ àìlópin, ẹ̀yin lọ́ba tó pín òkun níyà. Ẹ̀rù jẹ̀jẹ̀ lọ́ba wa Elédùmarè, ẹ̀rù jẹ̀jẹ̀ lọ́ba wa Elédùmarè, ẹ̀rù jẹ̀jẹ̀ lọ́ba wa Elédùmarè. Arúgbó ọjọ́ àìlópin, ẹ̀yin lọ́ba tó pín òkun níyà. Ẹ̀rù jẹ̀jẹ̀ lọ́ba wa Elédùmarè. Ẹ̀yin lọ́ba tó dádé iná, ẹ̀yin lọ́ba tó gun ìpìlẹ̀ṣin. Apá ńlá tó so ọ̀run rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ lọ́ba wa Elédùmarè, ẹ̀rù jẹ̀jẹ̀ lọ́ba wa Elédùmarè, ẹ̀rù jẹ̀jẹ̀ lọ́ba wa Elédùmarè. Arúgbó ọjọ́ àìlópin, ẹ̀yin lọ́ba tó pín òkun níyà. Ẹ̀rù jẹ̀jẹ̀ lọ́ba wa Elédùmarè. Ó ṣé, ó ṣé, ó ṣé. Ó ṣé. Olúwa, Olúwa wá, wá. Ó ṣé, ó ṣé, ó ṣé. Ó ṣé. Olúwa, Olúwa wá, wá. Àwímáyẹ̀rù, Àwímáyẹ̀rù, ọba ògo. ọba ògo. Ọba tó gbà mí là, Mo gbé ọ̀gá, ọba tó wò mí sàn. mo gbé ọ̀gá. Fìyìn f'Olúwa, fìyìn f'Olúwa, fìyìn f'Olúwa, ìwọ ọkàn mi. Fìyìn f'Olúwa, fìyìn f'Olúwa, fìyìn f'Olúwa, ìwọ ọkàn mi. O Lord, my God, how excellent is thy name in all the earth. How excellent is thy name. O Lord, my God, how excellent is thy name in all the earth. How excellent is thy name. How beautiful is your name. How powerful is your name in all the earth. How excellent is thy name. O Lord, my God, how excellent is thy name in all the earth. How excellent is thy name. Alpha, Omega, you are the beginning and the end in all the earth. How excellent is thy name. O Lord, my God, how excellent is thy name in all the earth. How excellent is thy name. O Lord, my God, how excellent is thy name in all the earth. How excellent is thy name. O Lord, my God, how excellent is thy name in all the earth. How excellent is thy name. Jésù Olúwa mi, orúkọ rẹ̀ ti ní tó. Jésù Olúwa mi, orúkọ rẹ̀ ti ní tó. Ó ń gbani, ó ń lani, orúkọ rẹ̀ ti ní tó. Jésù Olúwa mi, orúkọ rẹ̀ ti ní tó. Ó ṣàjọjọ lọ́mọ, orúkọ rẹ̀ ti ní
Jésù mi o. Jésù Olúwa mi, orúkọ rẹ̀ ti ní ìtàn. Lokaka Yesu, Serki Sarakuna. Lokaka Yesu, Shine Ubangiji. Lokaka Yesu, Serki Sarakuna, Serki Sarakuna Ubangiji. Lokaka Yesu, Serki Sarakuna. Lokaka Yesu, Shine Ubangiji. Lokaka Yesu, Serki Sarakuna, Serki Sarakuna Ubangiji. Lokaka Yesu, Serki Sarakuna. Lokaka Yesu, Shine Ubangiji. Lokaka Yesu, Serki Sarakuna, Serki Sarakuna Ubangiji. Lokaka Yesu, Serki Sarakuna. Lokaka Yesu, Let's Shine praise the name of the Lord. Lokaka As we are joining the program, Serki Sarakuna. let's begin to praise Him. Ẹ jẹ́ ká máa jó orúkọ rẹ̀ ga. Bá a ṣe wà lórí prayer line yẹn, Lokaka ká máa yìn lógo. Serki Sarakuna. Lokaka Yesu, Shine Ubangiji. Lokaka Yesu, Serki Sarakuna, Serki Sarakuna Ubangiji. Lokaka Yesu, Serki Sarakuna. Lokaka Yesu, Shine Ubangiji. Lokaka Yesu, Serki Sarakuna, Serki Sarakuna Ubangiji. Kubali na samba, Yesu kubali na samba, kubali na samba, Yesu kubali na samba, kubali na samba, Yesu kubali na samba. Yesu yayi, abunda mutunde iba Yesu yayi, yayi Yesu yayi, abunda mutunde iba Yesu yayi, yayi Yesu yayi, abunda mutunde iba Yesu yayi. Oga Jesus do well for me, He don't pay for my sin. Oga Jesus do well for me, He don't pay for my sin. Oga Jesus do well for me, He don't pay for my sins. Oga Jesus do well for me, He don't pay for my sins. Oga Jesus do well for me, He don't pay for my sins. Oga Jesus do well for me, He don't pay for my sins. Oga Jesus do well for me, He don't pay for my sins. Oga Jesus do well for me, He don't pay for my sins. Shout hallelujah, shout hallelujah, shout hallelujah, the Lord reigns. Hallelujah, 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 the Lord reigns. I say shout hallelujah, shout hallelujah, shout hallelujah, the Lord reigns. Hallelujah, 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 the Lord reigns. He reigns in
heaven and he reigns on earth. He reigns in heaven and he reigns on earth. In his kingdom no partiality. In his kingdom no partiality. Come on, shout hallelujah. Hallelujah. Come on, shout hallelujah. Hallelujah. Come on, put your hands together. Hallelujah. Shout hallelujah, shout hallelujah, shout hallelujah, the Lord reigns. Hallelujah. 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 The Lord reigns. No matter how rough the road, no matter situation you are, tell it to Jesus alone. Ògo ni fún Ọlọ́run wa ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run wa ní òkè ọ̀run. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká gbóhùn sókè lóòrọ̀ yìí fún ààbò àti ìdásí Ọlọ́run lórí wa. Àánú Ọlọ́run ló ń pa wá mọ́ títí di àkókò yìí. Kìí ṣe agbára, kìí ṣe mímọ̀ ṣe wa. It's not by our own doing. It's just because God loves us. It's just because he's taking good care of us. Let's begin to praise him. Ẹ jẹ́ á máa gbé orúkọ rẹ̀ ga. Ẹ jẹ́ á máa yin orúkọ rẹ̀ lógo. Ẹ jẹ́ á gbé orúkọ Ọlọ́run ga. Ẹ jẹ́ á máa yin lógo. Olúwa, ó máa ṣeun fún ààbò rẹ lórí mi. Ẹ ṣeun fún àánú yín lórí ayé mi. Ẹ ṣeun fún ìpamọ́ yín lórí ìdílé mi, lórí aya, lórí ọmọ. Olúwa, ẹ ṣé o lórí ìjọ rẹ, lórí àwọn ọmọ Ọlọ́run gbogbo, lórí àwọn ẹ̀gbọ́n, àwọn àbúrò, àwọn òbí. Agbé ọ̀gá Ọlọ́run àánú. Father, we thank you. Lord Jesus, we bless your holy name. There is no one like you. There is no one like you. Lord, you are so good. Lord, you are so good. Lord, you are so good. You are so good to me. Ọlọ́run ẹ máa ṣeun. Ọba tó dára sí mi. Ọlọ́run tó fàánú rẹ̀ dá mi sí. Ọba tó fàánú rẹ̀ gbé mi ró. Ọba tó fàánú rẹ̀ pa ọkàn mi mọ́. Ọba tó ṣàánú mi tilétilé. Ọba tó ṣàánú mi tẹbítẹbí. Ọlọ́run ààbò. Ọlọ́run àánú. Ọlọ́run ìgbàlà. Ọba ìwòsàn. Ọlọ́run ìdáǹdè wa. A gbé orúkọ yín ga o. Ògo ni fún orúkọ yín. Jésù Olúwa wa. A lọ síwájú ìtẹ́ àánú pé k'Olúwa kó ṣàánú fún wa, kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ gbogbo àìṣedéédé wa nù, kí àánú fọhùn fún wa nínú àdúrà tá a fẹ́ gbà lénìí. Kárèsì ayọ̀ gbà. Ẹ jẹ́ ká gbàdúrà sí Ọlọ́run. Orúkọ Jésù. Ọlọ́run Baba, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, mo tọ̀ ẹ́ wá ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, jẹ́ kí n ráàánú gbà. Olúwa, jẹ́ n ráàánú gbà nínú àdúrà tòní. Ẹ̀mí Mímọ́ o, jẹ́ kí n rí àánú gbà. Jẹ́ kí n rí ọwọ́ rẹ. Jẹ́ kí n máa àdúrà ìsírere. Olúwa, jẹ́ n máa àkókò ìsírere. Lónìí, Olúwa bá mi sọ̀rọ̀. Lónìí, Olúwa ránṣẹ́ ayọ̀ sí mi. Lónìí, wẹ̀ mí mọ́ tọkàn tara tẹ̀mí. Gbogbo àìṣedéédé mi, Olúwa fẹ̀jẹ̀ rẹ parẹ́. Ẹ̀jẹ̀ Jésù máa sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù máa sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù máa wẹ̀ mí láwẹ̀ mọ́. Olúwa, wẹ̀ mí mọ́. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ró tẹ̀jẹ̀ rẹ alágbára. Ró tẹ̀jẹ̀ rẹ Jésù mi. Ọba mímọ́, gbà wá lọ́wọ́ ogun ẹ̀ṣẹ̀. Tẹ̀jẹ̀ rẹ ní kóró. Olúwa, ró ti ẹ̀jẹ̀ rẹ láàárọ̀ yìí kí o dáhùn sí àdúrà wa. Olúwa, ró ti ẹ̀jẹ̀ rẹ lónìí kí o sì ṣàánú fún ọkàn wa. Olúwa, ró ti ẹ̀jẹ̀ rẹ lónìí kí o sì bá wa pàdé. Olúwa, ró tẹ̀jẹ̀ rẹ kí o sì ràn wá lọ́wọ́. Olúwa, ṣàánú fún wa. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Olúwa, ró mi ní agbára. Ó sọ pé ojoojúmọ́ la máa gbàdúrà agbára ẹ̀. Onígbàgbọ́ nílò agbára. Ó nílò agbára. Agbára Ọlọ́run ló ń ran ni lọ́wọ́ láti ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Tí agbára Ọlọ́run bá ń bẹ nínú ayé ènìyàn, agbára Ọlọ́run yẹn ni yóò máa jà fún yàn. Agbára Ọlọ́run máa ń fìyàn lọ́kàn balẹ̀. Agbára Ọlọ́run kò nígbà kó gbọ́kọ́ àbọ̀gbọ́kọ̀ gbádà dání. Ọlọ́run á sì máa jà fún ọ. Ọlọ́run á sì máa jà fún ọ. Olúwa, ró mi ní agbára lónìí. Ẹ̀mí Mímọ́, ró mi ní agbára. Ayérayé, ró ìṣẹ̀dá mi lágbára. Olúwa, ró ẹ̀mí mi ní agbára. Olúwa, ró ẹran ara mi ní agbára. Olúwa, ró ẹ̀jẹ̀ mi ní agbára.
Olúwa ró ìṣẹ̀dá mi ní agbára. Ó yá sọ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Olúwa ró mi ní agbára. Ẹ̀mọ́ ró mi ní agbára. Omi ara mi ró lágbára. Ẹ̀jẹ̀ mi ró ní agbára. Ẹ̀mí mi ró ní agbára. Omi ara mi ró ní agbára. Ró ẹ̀jẹ̀ mi ní agbára. Ẹ̀mí mi ró ní agbára. Ró ẹran ara mi ní agbára. Ró ìṣẹ̀dá mi ní agbára. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Agbára ọ̀run wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ fi ọkàn mi ṣe ibùgbé. Olúwa fi omi ara àti ẹ̀jẹ̀ mi ṣe ibùgbé rẹ̀. Jésù wọnú ìṣẹ̀dá mi lọ. Agbára ẹ̀mí mímọ́ máa gbé mi wọ̀. Jésù Olúwa wa. A ní kókó àdúrà méjì tá a gbà. Àkọ́kọ́ Psalm 91 ń la fẹ́ fi gbàdúrà àkọ́kọ́. Lẹ́yìn tá bá gbà yẹn tán, a wá lọ gba kókó àdúrà ilé tí ó sì kejì. Ṣùgbọ́n kó tó nípa lọ sí Psalm 91, a fẹ́ gbàdúrà kan. Ṣẹ́rí tí ẹ bá gbọ́ tí strange sickness àbí strange disease kan tó wọ̀lú, kò dédé wọ̀lú, ó bá ẹ̀mí kan wá, ẹ̀mí kan ló ń bá ṣiṣẹ́. Nígbà tí Ebola wọ Nàìjíríà, tí wọ́n ń bá tu ẹ̀, àwọn ọmọ Ọlọ́run gbóhùn àdúrà sókè. Olúwa lé ẹ̀mí jáde kúrò nílùú yìí. Olúwa sì lé jáde. A ó gbàdúrà. Ẹ̀mí kan tán ń pè ní ṣe coronavirus tí wọ́n ló tún ṣẹ̀ dé. A ó fi gégùn. A ó gbèdè níwájú Ọlọ́run. Olúwa, a ò fẹ́ káìsàn náà tàn káàkiri mọ́. Lóòótọ́ a ti gbọ́ pé ńgbà tí òpin ayé bá fẹ́ dé, àjàkálẹ̀ àrùn yóò káàkiri, ṣùgbọ́n àwọn àyànfẹ́ sì wà lára ǹdí. Olúwa, gba agbára lọ́wọ́ àìsàn náà. Ẹ̀mí mímọ́, gba agbára lọ́wọ́ àìsàn coronavirus. Ẹjẹ́ á bẹ̀rẹ̀ sí ní ẹjẹ́ á sọ di àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, gbogbo ẹ̀mí tó wà nínú ìṣàkóso coronavirus yìí, Olúwa gbèdè. A ò fẹ́ kó spread káàkiri. Olúwa má fààyè gbà. Ẹ̀mí mímọ́ má fààyè gbà. Ẹ̀jẹ̀ Jésù má fààyè gbà. Gbogbo ẹ̀mí coronavirus ní àyíká lórúkọ Jésù gbèdè ní orílẹ̀-èdè àgbáyé. Ọlọ́run alágbára má ṣe fààyè gbà. Lórúkọ Jésù má fààyè gbà. Olúwa má ṣe fààyè gbà. Lórúkọ Jésù má fààyè gbà. Olúwa wá solution sí. Olúwa wá solution sí. Olúwa wá solution sí. Ẹ̀mí mímọ́ ò wá solution sí. Àìsàn tí wọ́n ń pè ní coronavirus yìí, Olúwa ò, bàbá mi àti Ọlọ́run mi, wá solution sí lónìí. Orúkọ Jésù, Olúwa wá solution sí. Father, find solution to this disease in the name of Jesus. Every spirit behind this disease, we bind it right now. We bind that spirit right now in the name of Jesus. Holy Ghost fire, stop its operation round the world in the mighty name of Jesus. Lord Jesus, let the blood of Jesus speak for the inhabitants of the world, and let your name be glorified. In Jesus' name we pray. In Jesus' name we pray. Lórúkọ Jésù Olúwa wa. Lórúkọ Jésù Olúwa wa. In Jesus' name we pray. Àwa gbàdúrà nígbà tí áńgẹ́lì apanirun tó la orílẹ̀-èdè Íjíbítì kọjá. Ọlọ́run fi àṣẹ fún àwọn ọmọ rẹ̀ kí wọ́n fi ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kí wọ́n fi sàmì sí orí fèrèsé wọn, pé kí wọ́n fi sàmì sí ojú fèrèsé wọn, sí ẹnu ọ̀nà wọn. A wá gbàdúrà. Ẹ̀jẹ̀ kan wà tó ju tàgùntàn lọ, òun náà ni ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ yìí ní agbára. It is invisible, but when you call on this blood of Jesus, it will put seal upon your forehead. A gbàdúrà. Ẹ̀jẹ̀ Jésù sàmìyè sí mi lára. Sàmìyè rẹ̀ sí ilé mi lára. Sàmìyè rẹ̀ sí ọmọ mi lára. Àìsàn tó ń jẹ́ coronavirus yìí, má jẹ́ rọ́nà dé ọ̀dọ̀ mi. Má jẹ́ rọ́nà dé ọ̀dọ̀ ẹbí mi kankan. Ẹ̀jẹ̀ Jésù, máa fi ẹ̀jẹ̀ Jésù bora. Máa fi bo ìdílé ẹ. Máa fi bo ẹran ara ẹ. Ọ̀yá ẹ jẹ́ ká sọ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, Olúwa, ẹ̀jẹ̀ Jésù máa fi bò mí. Mo fi ẹ̀jẹ̀ Jésù, mo fi bo ọmọ, mo fi bo aya. Ẹ̀jẹ̀ Jésù,
yà mí sí mímọ́, ẹ̀jẹ̀ Jésù sàmì rẹ sí mi lára, ẹ̀jẹ̀ Jésù sàmì rẹ sí mi lára, ẹ̀jẹ̀ Jésù sàmì rẹ sí ìdílé mi lára lórúkọ Jésù. Àìsàn tí wọ́n ń pè ní coronavirus yìí má jẹ́ ó spread dọ́dọ̀ wa, má ṣe fààyè gbà, má jẹ́ ó ní ipa lórí wa. Ẹ̀jẹ̀ Jésù sàmì rẹ sí mi lára, sàmì rẹ sí mi lára, tọmọtọmọ, tìlétìlé, tẹbítẹbí, taratara, tìlétìlé wa, tíṣẹ́tíṣẹ́ wa, tìjọ́tìjọ́ wa. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù la pè. Máa fi yà wá sí mímọ́, máa fi yà wá sí mímọ́, máa fi sàmì rẹ sílé wa, máa fi sàmì rẹ sí ọmọ wa, máa fi sàmì rẹ sí wa. Ẹ̀jẹ̀ Jésù, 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 máa sàmì rẹ sílé wa. Ẹ̀jẹ̀ Jésù, máa sàmì rẹ sí ọmọ wa. Ẹ̀jẹ̀ Jésù, máa sàmì rẹ sí aya wa. Ẹ̀jẹ̀ Jésù, máa fọhùn fún wa. Ẹ̀jẹ̀ Jésù, àìsàn tí wọ́n ń pè ní coronavirus má jẹ́ ó súnmọ́ ilé wa, má jẹ́ ó súnmọ́ ọmọ wa. Gbogbo ibi tá a lẹ́bí dé, gbogbo ibi tá a lára dé, gbogbo ibi tá a ta gbòǹgbò dé, ẹ̀jẹ̀ Jésù máa yí wọn ká. Ẹ̀jẹ̀ Jésù máa yí wọn ká. Begin to plead the blood of Jesus. Plead the blood of Jesus Christ upon your family, upon your house, upon your home. That this disease they call coronavirus, don't let it move near my domain. Don't let move near my country. Don't let move near my community. Don't allow it. Blood of Jesus, speak for me. Be my defense in the mighty name of Jesus. Blood of Jesus, ẹ̀jẹ̀ Jésù máa yà mí sí mímọ́, máa yà mí sí mímọ́, tìlétìlé tọmọtọmọ, ẹ̀jẹ̀ Jésù máa pa wá mọ́. Ẹ̀jẹ̀ Jésù sàmì rẹ sí mi lára, sàmì rẹ sí aya mi lára, sàmì rẹ sí àwọn ọmọ mi lára, sàmì rẹ sí ìdílé mi lára, sí àwọn òbí mi lára, sàmì rẹ sí àwọn àbúrò mi lára, sàmì rẹ sí àwọn ẹ̀gbọ́n mi lára, sàmì rẹ sí àwọn èèyàn mi lára, gbogbo àwọn ọmọ Ọlọ́run pátá níbikíbi tá wà. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù máa yí wọn ká, máa yí wọn ká, máa yí wọn ká, máa yí wọn ká. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká tún gbàdúrà fún gbogbo àwọn tí wọ́n wà ní àhámọ́ àwọn ajínigbé, gbogbo àwọn tí wọ́n wà ní àhámọ́ Boko Haram, gbogbo àwọn Ọlọ́run tó wà láhàámọ́ wọn including Leah Saibu. Olúwa nawọ́ agbára jáde lọ tú àwọn ènìyàn wọ̀nyí sílẹ̀. Olúwa nawọ́ agbára jáde, Olúwa pè wọ́n jáde. Ẹ jẹ́ gbàdúrà yìí. Let's begin to pray for all Christians that have been hold hostages in the camp of Boko Haram, in the camp of enemy, in the camp of kidnapper, that God should release them by his power, that God should visit their camp and release his people and release his children. Shall we begin to pray? Our Father and our God, all the children of God that are in the camp of enemy, Father, bring them out. Let them be released. Olúwa pè wọ́n jáde. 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 Gbogbo àwọn tá a ti kú, tá a ti kó lẹ́rú, gbogbo àwọn tá a ti mọ́lé, gbogbo ọmọ Ọlọ́run tá a fi ìyà jẹ ní kọ̀kọ̀, ẹ̀mí mímọ́ dìde kó jà fún wọn. Olúwa jà fún wọn. Olúwa jà fún wọn. In Jesus' name we pray. In Jesus' name we pray. Bíbélì sọ fún wa. Bíbélì sọ fún wa nígbà tí wọ́n mú Pétérù ń gbà yẹn lọ́hùn. Wọ́n ní àwọn ìjọ ń ṣe kíni, wọ́n ń fi ìtara gbàdúrà fún kíkankíkan. Olúwa sì rán áńgẹ́lì rẹ̀, ó sì lọ yọ Pétérù. Á sọ fún Ọlọ́run, Olúwa rán áńgẹ́lì rẹ̀ láti yọ gbogbo ọmọ Ọlọ́run pátá tí wọ́n wà nínú àhámọ́. Gbogbo àwọn ọmọ Ọlọ́run tòótọ́ tí wọ́n wà nínú àhámọ́. We are going to pray. When Peter was locked up because of the gospel, the church prayed for Peter, and the angels of the Lord went and released Peter. We are going to pray that God send your angel to release every child of God that are in the camp of enemy, that are in the camp of X-Men, that are in the camp of Boko Haram, that are in the camp of kidnappers. Lord, send your angel to release them. Send your angel to release them. Shall we begin to pray? Our Father and our God, we pray, oh Lord, that you send your angel to release every child of God that have been camped into the camp of enemy, that have been caged into the camp of enemy, that have been caged into the camp of Boko Haram, that have been caged into the camp of X-Men, that have been caged into the camp of kidnappers. Oh Lord, send your angel to release them. Send your angel to release them.
Send your angel to release them. Let them be released. Father, we pray. Let them be released. Let them be released. In Jesus' name we pray. Now, there are some people, physically, they were not engaged by the enemy. Physically, they were moving around, but they are in the cage of spiritual enemy. We are going to pray. Everyone that have been caged into the camp of enemy, Father, bring them out by your mighty hand. Even you pray, take me out of the cage of enemy. In whatever spiritual cage that the enemy have locked me, oh Lord, speak your word and let me be released. Let your mighty hand release me. Àwọn ẹlòmíì wà tí kìí ṣe lójú táyé náà gbé wọn pamọ́, ṣùgbọ́n nínú ẹ̀mí wọ́n gbé wọn pamọ́. Irú ẹni tá a gbé pamọ́ nínú ẹ̀mí kò sí àṣeyọrí kankan tó ń ṣe láyé, kan rìn kiri ni. Bọ́ bá ṣe lé wọn á ní kò rí ṣe torí pé wọ́n gbé òun gangan pamọ́. Olúwa gbé mi jáde kúrò níbi tí ó tì mí mọ́. Fi ọwọ́ agbára fi pè mí jáde kúrò níbi tí ọ̀tá tì mí mọ́. Ó yá sọ di àdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa fi ọwọ́ agbára gbé mi jáde níbi tí a tì mí mọ́. Níbi tí ayé ti ògo mi mọ́. Níbi tí ayé lè ti ògo àwọn ọmọ mi mọ́. Tàbí ẹnikẹ́ni nínú ìdílé mi. Olúwa fi ọwọ́ agbára gbé wọn jáde. Olúwa gbé wọn jáde. Olúwa gbé wọn jáde. Orúkọ Jésù. Olúwa máa mú wọn jáde lọ báyìí. Máa mú wọn jáde, gbogbo ẹni tá a tì mọ́lé nínú ẹ̀mí. Gbogbo ẹni tí àṣeyọrí rẹ̀ wà ní àtìmọ́lé. Olúwa nawọ́ agbára sí wọn sílẹ̀. Sí wọn sílẹ̀. Sí wọn sílẹ̀. Ayérayé sí wọn sílẹ̀. In Jesus' name we pray. Àwọn kan wà tó jẹ́ wípé wọ́n bo ojú wọn ni. Wọ́n fẹ́ mú wọn kúrò nínú àtìmọ́lé yẹn. Wọ́n á tún wájú pẹ̀lú yín as if they were satisfied with that. Àdàbẹ̀ pé àbí wọ́n ní comfort. Àdàbẹ̀ wípé oore tẹ́ fẹ́ ṣe wọ́n yẹn ńṣe ni ẹṣẹ́ ṣe wọ́n níbi. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tẹ́ bá fi ọ̀rọ̀ yìí rere ràn á ní ẹ̀fì ńlẹ̀. Á lóun torí pé a ti fi ẹ̀sìn tàbí ohun àìmọ́ kan, àwọn ẹ̀mí àìrí kan wọ́n ti bojú rẹ̀ ráyèráyè kan. Ó ti ráyè ẹ̀ ní àkókò yẹn. Tí a bá mú ajá, tájá bá lu pàkúté, tá a bá fẹ́ yọ ajá yẹn lójú pàkúté yẹn, yóò mọ wọ́n yín mọ́ ẹni tí ó fẹ́ yọ ni. Á sọ fún Ọlọ́run gbogbo àwọn tí èṣù tì mọ́lé tó mú wọn lòdì sí ìhìnrere, tí wọn kì í tiẹ̀ fẹ́ gbọ́ ti ìhìnrere, tí etí wọn kì í fẹ́ gbọ́ ìhìnrere, tí etí wọn kì í fẹ́ gbọ́ òtítọ́. Olúwa ṣí ìbòjú ojú wọn kúrò lónìí. Ohun tí èṣù fi dí wọn létí, Olúwa ká kúrò lónìí. Jẹ́ kí ojú wọn kó là, jẹ́ kí iye wọn kó ṣí, jẹ́ kí àwọn náà kó iye wọn kó ṣí sí ìhìnrere. There are some people that have been blindfolded spiritually. When you are preaching gospel to them, they will not understand it. Or rather, they will be arguing with you, defending themselves. When they do wrong, they will defend that wrong. I'm going to pray. Open the eyes of these people. Let them know the truth. Father, let them know the truth. Open the spiritual eyes. Every spiritual veil that cover their eyes, that cover their spiritual eye, that cover their understanding. Holy Ghost, let that veil be removed. Shall we begin to pray? Orúkọ Jésù, gbogbo àwọn tó sì wà nínú òkùnkùn síbẹ̀, Ọlọ́run o, náà wá agbára jáde lọ ṣí wọn níyè. Gbogbo àwọn tó yẹ ká gbé òtítọ́ tí wọn ò mọ òtítọ́ yìí, ẹ̀mí mímọ́ lọ ṣí wọn níyè, lọ ṣí wọn níyè. Òkun bólẹ̀ síbẹ̀ ní ilẹ̀ kèfèrí, ìdèràwọ̀ òrọ̀ dìde má ṣe wọ́n mọ́. Ẹ̀dàgàn okọ̀ rẹ̀ kókó jẹ́ àgbò rẹ̀, ìwà tìjú púpọ̀ fi hàn pé fẹ́ tútù. Olúwa ṣí àwọn ènìyàn ní ìyè sí òtítọ́. Jésù Olúwa wa. Now à ń lọ sí ṣé gbogbo ala tí mú bẹ́ẹ̀lì wa dání. Let everybody open his Bible to Psalm 91. Psalm 91 yẹn a fẹ́ fi gbàdúrà bọ̀ fún ara wa ni, fún ìdílé wa, fún àwọn ọmọ Ọlọ́run ní gbogbo àgbáyé. Ó fẹ́ gbàdúrà bò fún ara rẹ, múra láti gbàdúrà yẹn fúnra ẹ. Bó ṣe ń gbà lèmi náà máa gbà fúnra tèmi náà àti fún ìdílé mi. Lórúkọ Jésù, àdúrà wa máa gbà o. Ẹ já bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kínní. Ó ní ẹni tí ó jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. A gbàdúrà. Olúwa, ibi ìkọ̀kọ̀ rẹ tí ó máa pa mí mọ́ tọ̀sán tòru, Olúwa kọ́ fún mi. Gẹ́gẹ́ bó ṣe kọ́ Góṣẹ́nì fún àwọn ọmọ Ísírẹ́lì ní Íjíbítì. Ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo tí ó pa mí mọ́, tí ó ṣe bí ààbò, tí ó ṣe bí ìsádi fún mi, tilétilé kọ́ fún èmi àti ìdílé mi. Kọ́ fún mi tọmọtọmọ. Ibi ààbò tó dájú, Olúwa kọ́ fún mi tilétilé
àwọn ọmọ mi tó wà lọ́nà jíjìn léré, ibi ààbò, ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo tí wọ́n máa gbé, tí ó ṣe aláàbò fún wọn nínú ilé, níbi iṣẹ́, olúwa fi kọ́ fún wọn, olúwa kọ́ fún wọn. Olúwa, mo gbàdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí, kọ́ ibi ààbò tó dájú fún mi tọmọtọmọ, ibi ààbò tó dájú olúwa kọ́ fún ìdílé mi, olúwa kọ́ fún ìjọ rẹ, olúwa kọ́ fún gbogbo àwọn tó yí mi ká. Ààbò ọlọ́run, ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo tí ọmọ pa wá mọ́, olúwa tíbi òfin ní súnmọ́ ọ̀dọ̀ wa, olúwa kọ́ fún wa. Jésù olúwa wa. Ẹsẹ̀ kejì, ó ní èmi wí fún ọlọ́run mi pé ìwọ ni ààbò àti odi mi, ọlọ́run mi ẹni tí èmi gbẹ́kẹ̀lé. Olórin yẹn sọ, ó lóun sọ fún ọlọ́run pé ìwọ ló máa ṣe ààbò àti odi mi. Ìwọ náà sọ báyìí wípé olúwa ò, ṣe ààbò fún mi ní ìkóríta tí ayé wà yìí, ṣe ààbò fún mi, ṣe ààbò fún àwọn ọmọ mi, ṣe ibi ìsádi fún ìdílé mi. Ó yá, sọ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa ò, ṣe ibi ìsádi fún mi, àtọmọtọmọ, tayátayá ti ìdílé mi. Ọlọ́run, ṣe bí ààbò fún mi, ṣe bí ààbò fún mi, ṣe ibi ààbò fún mi, jẹ́ aláàbò mi tọ̀sán tòru. Jésù olúwa wa. Ṣé ẹ rí, tí ẹ bá ń gbàdúrà fún ààbò, ká ẹ mọ̀ wípé ààbò yẹn ó gbòòrò. Ààbò fún ọ kúrò nínú òṣì àti ìpọ́njú, ààbò fún ọ kúrò nínú ìyàn. Nígbà táwọn èèyàn bá ń sọ wípé ìyàn mú, ò ní màláì, tọ́lọ́run ṣe ibi ìsádi kan fún ọ. Ààbò fún ọ kúrò nínú àjàkálẹ̀ àrùn búburú, ààbò fún ọ kúrò nínú rògbòdìyàn. Tí wọ́n bá pẹ́ wọ́n mọ̀ já crisis, àwọn kan mọ̀ kú ń bẹ́ o, ọlọ́run ó ṣe ibi ààbò fún ìwọ. Olúwa sọ fún ọlọ́run, olúwa ṣe ibi ààbò fún mi tọmọtọmọ, ṣe ibi ààbò fún mi tọkọtọkọ, tayátayá, tilétilé, táwọn èèyàn tó yí mi ká tẹbítẹbí. Ó yá, sọ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa ṣe ibi ààbò fún mi tọmọtọmọ, tilétilé, tayátayá. Olúwa ò, ṣe ibi ààbò fún mi tìjọ, tiṣẹ́ ìránṣẹ́. Olúwa ṣe ibi ààbò fún mi àti gbogbo àwọn tó yí mi ká. Olúwa ṣe ibi ààbò fún mi, olúwa jẹ́ ibi ààbò fún mi, olúwa jẹ́ ibi ìsádi mi nítọ̀sán àti lóru. Olúwa pa mí mọ́ kúrò nínú ibi, kúrò nínú àjàkálẹ̀ àrùn, kúrò nínú àìní, kúrò nínú òṣì, kúrò nínú ìpọ́njú. Ṣe aláàbò mi, ṣe aláàbò mi. Àjàkálẹ̀ àrùn tí ń káàkiri àgbáyé, má jẹ́ ó ní ipá lórí mi, má jẹ́ ó ní ipá lórí ọmọ mi. Economic problem tó wà káàkiri gbogbo àgbáyé, má jẹ́ bá wọn nípinnu ẹ. Olúwa ṣàánú mi. Ìnira tó káàkiri àgbáyé, fàlàbò rẹ bò mí, fi bo àwọn ọmọ mi. Jẹ́ káàánú ọ fọ̀hún, olúwa jẹ́ káàánú ọ fọ̀hún fún mi. Olúwa dìde, jẹ́ káàánú ọ fọ̀hún fún mi. Ṣaláàbò mi lọ́sàn-án, ṣaláàbò mi lóru. Gbọ́ ọlọ́run àánú. Jésù olúwa wa. Bíbélì wípé àwọn kan gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn kan gbẹ́kẹ̀lé ogun, àwọn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, wọ́n gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́ ogun, wọ́n gbẹ́kẹ̀lé ẹṣin orí, ṣùgbọ́n àwa gbẹ́kẹ̀lé ọlọ́run. Ọlọ́run ní ṣe ààbò. Ẹ jẹ́ kí n ṣàlàyé, ẹ jẹ́ kí n sọ ìtàn ẹja mẹ́ta fún yín. Àwọn ẹja mẹ́ta yìí, wọ́n ọlọ́run fún aláǹfààní láti béèrè nǹkan tí wọ́n fẹ́, torí pé ẹja ńlá kan bẹ nínú omi. Ẹja yẹn la lè fi wé Boko Haram. Ẹja yẹn la lè pé àwọn jàǹdùkú, àwọn tí ń da ayé rú, àwọn tó fẹ́ pa ayé rẹ́, àwọn tó fẹ́ da wàhálà lẹ̀ láyé ló ń danú omi rú. Gbogbo ẹja tó bá ti rí gbígbé mì ni, gbogbo ẹja tó bá ti rí pípa ni. Ẹja yìí, àwọn ẹja mẹ́ta ìwà tọ̀ ọlọ́run lọ. Ọlọ́run ní ẹ béèrè tí ẹ bá fẹ́. Èkíní ó béèrè, ó ní olúwa, ó wá fóun lójú púpọ̀, tó jẹ́ wípé tẹ́ja ńlá yẹn tó bá ti wà ní a very long mile, òun ó ti rí, so òun ó ti wá ibì kan farapamọ́ sí, òun ó ti wá ibi sá lọ. Èkejì wá, ó ní olúwa, ó ní ìyẹ́ lòun fẹ́. Ó ní tóun bá ti ní ìyẹ́, tí wàhálà bá ṣẹlẹ̀ nú omi, òun á fò kúrò nú omi tóun ni, òun á bá bòmíì lọ. Bẹ́ẹ̀ lẹ́lòmíì rò pé tóun bá gba físà ìlú òkèrè, tóun bá gba ìlú òkèrè lọ lòun yọ kúrò nígbà tí wàhálà bá ṣẹlẹ̀ níbì kan, òun gbọ́ pálí òun pẹ́pẹ́ nìyẹn, òun tíráfù nìyẹn. Ológun ń bọ̀, olóhùn sá lọ sọ́dọ̀ ìyá rẹ̀, ọmọdé lòun sá lọ sọ́dọ̀ ìyá àwọn àgbà. Ṣé ogun kì í dọ́dọ̀ ìyá àgbà ni? Ìgbà tó tún ẹlẹ́ẹ̀kẹta ló wá ní ọlọ́run, òun ò béèrè fún ojú o, òun ò béèrè fún ìyẹ́, ọmọ pàlà ìlágbára lòun, òun wá béèrè fún ààbò tó dájú. Ó ń béèrè fún ààbò láti ọ̀dọ̀ ọlọ́run wá. Ṣé wá rí ẹyẹ olójú púpọ̀ ní gẹ́rẹ́ tó rí ẹja ńlá ń bọ̀, bó ṣe ó ti rí látòkèrè rere ló bá bẹ̀rẹ̀ sí ní sá lọ. Ẹja ńlá ìbáwò pé irú ẹja wo ló tún wà ní omi? Òun ò rírú ẹja eléyìí rí, òun ò tí ì jẹ́rú eléyìí láyé òun. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní lé nìyẹn, ló bá lé àfìgbọ́ mọ̀ pa. Ìgbò tó yá, ó tún rí ètò ní ìyẹ́, ló bá bẹ̀rẹ̀ sí ní lé yẹn pé ẹja eléyìí náà tún yàtọ̀.
nígbà tó yá ẹyẹ oníyẹ ẹja oníyẹ ló bá fò pìrìrì ló bá kúrò nínú omi, ẹja ńlá gbójú sókè kò rí, ṣùgbọ́n àṣà kan wá yọ pé irú ẹyẹ wo ló tún dàbí ẹja yìí, èmi ò rírú eléyìí rí, bá ṣàṣe gbé ẹja mi nìyẹn ló bá sọ jẹ. ṣùgbọ́n èyí tó ní ààbò, tó béèrè fún ààbò Ọlọ́run, nǹkan gbádùn ara rẹ̀ nínú ibú ni. àkókò tẹja ńlá bá kọjá, ẹja ńlá ò ní rí, òun náà ò ní rẹ́ja ńlá, ọkàn ń fetí rẹ̀ gbọ́ ni, kò súnmọ́ ọ̀dọ̀ rẹ̀. wàá tún gbàdúrà lẹ́ẹ̀kan sí i. Olúwa, ní ìkẹyìn ayé yìí, Olúwa ṣaláàbò bò mí, ṣaláàbò fún mi. ewu ọdún yìí má jẹ́ ó wù mí, ewu ọdún, ewu ìbẹ̀rẹ̀ ọdún, ewu àárín ọdún, ewu ìparí ọdún má jẹ́ ó wù mí tọmọtọmọ. Olúwa ṣaláàbò mi. ó yá sọ di àdúrà. orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa o, ṣe aláàbò mi tọmọtọmọ, ṣe aláàbò fún ìdílé mi, ṣe aláàbò fún aya mi, ṣe aláàbò fún àwọn ọmọ mi, gbogbo ibi tí mo lẹ́bí sí, gbogbo ibi tí mo léèyàn dé. Olúwa Ọlọ́run o, ṣe aláàbò fún mi, ṣe aláàbò fún mi, ṣe aláàbò fún mi, ṣe aláàbò fún mi, ṣe aláàbò fún mi. ààbò Ọlọ́run máa yí mi ká, ààbò Ọlọ́run yí ìdílé mi ká, ààbò Ọlọ́run máa pa mí mọ́ lọ́sàn àti lóru, má jẹ́ ń sìnrìn, ṣẹ̀dá mi má jẹ́ ó gbẹ̀bọ̀dé. Jésù Olúwa wa, Jésù Olúwa wa. wàá tún gbàdúrà yẹn báyìí. Olúwa o, má jẹ́ kí ìṣẹ̀dá mi ó gbẹ̀bọ̀dé, ìṣẹ̀dá àwọn ọmọ mi má jẹ́ ó gbẹ̀bọ̀dé, má jẹ́ ń sorí gbé, má jẹ́ káwọn ọmọ mi ó sorí gbé. ó yá sọ di àdúrà. orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa o, má jẹ́ kí ìṣẹ̀dá mi ó gbẹ̀bọ̀dé, ìṣẹ̀dá àwọn ọmọ mi má jẹ́ ó gbẹ̀bọ̀dé, má jẹ́ ń sorí gbé, ẹnikẹ́ni nínú ìdílé mi má jẹ́ á sorí gbé. Ọlọ́run ààbò, mo di ààbò yí wa ká, mo di ààbò yí wa ká lọ́sàn àti lóru. Olúwa dáàbò rẹ bò wá, Olúwa dáàbò rẹ bò wá. Ọlọ́run ààbò, ṣaláàbò fún wa, ṣaláàbò fún wa tọ̀sán tòru. ààbò rẹ tó nípọn jẹ́ ó yí wa ká. Olúwa jẹ́ kí ààbò rẹ tó nípọn jẹ́ kó yí wa ká. ẹ̀jẹ̀ Jésù sàmì rẹ̀ sí wa lára. ẹ̀jẹ̀ Jésù pa wá mọ́, ẹ̀jẹ̀ Jésù pa wá mọ́, ẹ̀jẹ̀ Jésù ṣaláàbò fún wa. Jésù Olúwa wa. à ń lọ sí ẹsẹ̀ kẹta. ó ní tòótọ́ òun ò gbà ọ́ nínú ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú. ó gbàdúrà, ìyẹn ni pé àwọn pẹyẹpẹyẹ èṣù dẹkùn lẹ̀, ó ń wá ẹni tí ó pa jẹ. àwọn ìkẹkùn wà tí wọ́n dẹ káàkiri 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 káàkiri. Olúwa má jẹ́ kí n kó sínú ìkẹkùn ọ̀tá, má jẹ́ n bọ́ sínú okùn pẹyẹpẹyẹ. wá ṣaláàbò bò mí kúrò lọ́wọ́ àwọn àrùn búburú, gbà mí lọ́wọ́ àjàkálẹ̀ àrùn. àjàkálẹ̀ àrùn má jẹ́ ó ráàyè nínú ìdílé mi, àjàkálẹ̀ àrùn má jẹ́ ó ráàyè nínú ìdílé mi, lórí ọmọ, lórí aya, má jẹ́ ká àjàkálẹ̀ àrùn ó ráàyè. ó yá sọ di àdúrà. orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run bàbá o, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́, má jẹ́ kí àjàkálẹ̀ àrùn kó ráàyè nínú ìdílé mi. Olúwa má jẹ́ kí àjàkálẹ̀ àrùn kó ráàyè nínú ẹbí mi. Olúwa má jẹ́ kí àjàkálẹ̀ àrùn kó ráàyè lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ ìránṣẹ́. Olúwa o, má jẹ́ kí àjàkálẹ̀ àrùn kó ráàyè lórí ọmọ, lórí aya. Olúwa mo bẹ̀ ọ́, ẹ̀mí mímọ́ mo bẹ̀ ọ́. Olúwa gbọ́ àdúrà yìí, ẹ má dàn àdúrà yìí. Ọlọ́run bàbá o, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́, má ṣe fààyè fún àjàkálẹ̀ àrùn lórí mi, lórí ìdílé, lórí ọmọ. Olúwa ṣàánú fún mi, ẹ̀mí mímọ́ ṣàánú fún mi. jẹ́ n ráàánú gbà láti ọ̀dọ̀ rẹ wá, jẹ́ n ráàánú gbà láti ọ̀dọ̀ rẹ wá. Ọlọ́run tó ní ayé, Ọlọ́run tó ní ọ̀run o, ìṣẹ̀dá mi yóò gbóhùn àánú rẹ̀, yóò gbóhùn àánú rẹ̀. má jẹ́ àjàkálẹ̀ àrùn búburú má jẹ́ ó ráàyè ìdílé mi, má jẹ́ ó ráàyè inú àgọ́ ara mi, má jẹ́ ó ráàyè inú ayé ọmọ mi, má jẹ́ ó ráàyè inú ayé ara mi, má jẹ́ ó ráàyè nínú ayé àwọn àbúrò mi, má jẹ́ ó ráàyè nínú ayé àwọn ẹ̀gbọ́n mi, má jẹ́ ó ráàyè nínú ayé àwọn òbí mi. Olúwa mo bẹ̀ ọ́, fẹ̀jẹ̀ rẹ sàmì rẹ sí mi lára. mo ké pè ọ́ ní Olúwa gbọ́. Jésù Olúwa wa. à ń lọ sí ẹsẹ̀ kẹrin. ó ní yóò fi ìyẹ́ bò ọ́, abẹ́ ìyẹ́ apá rẹ̀ ni ìwọ ó gbẹ́kẹ̀lé, òtítọ́ rẹ̀ yóò ṣe asà àti àpáta rẹ̀. wàá gbàdúrà. Olúwa dáàbò rẹ bò mí, fi ìyẹ́ apá rẹ bò mí, fi pa ọkàn mi mọ́. ràgàbò mi bí adìẹ sí ràgàbò ọmọ rẹ. ìwọ ni mo gbẹ́kẹ̀lé, òtítọ́ rẹ jẹ́ kó ṣe asà àti àpáta mi. ẹ jẹ́ á gbàdúrà. orúkọ Jésù. Olúwa ṣààbò bò mí tọmọtọmọ, tìlétìlé
abẹ́ ìyẹ́ apá rẹ la gbẹ́kẹ̀lé, abẹ́ ìyẹ́ apá rẹ la fẹ̀yìntì. Olúwa jẹ́ kí ìyẹ́ apá rẹ kó ṣe aláàbò bò wá lọ́sàn àti lóru, àti fún àwọn ọmọ àti fún àwọn ẹbí mi gbogbo. Ààbò tó dájú jẹ́ kó yí wa ká. Abẹ́ ìyẹ́ apá rẹ ní kó mẹ́ fi bò wá lọ́sàn àti lóru. Ọlọ́run o, òtítọ́ rẹ jẹ́ kó ṣe asà àti àpáta fún wa. Gbọ́ Ọlọ́run àánú, Jésù Olúwa wa. Ìwọ kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru, tàbí fún ọfà tí ń fò ní ọ̀sán, tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri ní òkùnkùn, tàbí fún ìparun tí ń runi ní ọ̀sán gangan. Ìyẹn ni wípé àjàkálẹ̀ àrùn ó rìn kiri ní òkùnkùn. Ó ní kó o má ṣe bẹ̀rù. Wàá gbàdúrà gbogbo ẹ̀mí ìpayà ikú, ìpayà àrùn, ìpayà ogun lọ́tún, ìpayà ogun lósì. Olúwa lè jáde kúrò ní ayé mi. Olúwa yọ kúrò lọ́kàn mi. Gbogbo ẹ̀mí ẹ̀rù. Let me tell you, the spirit of fear is not of the spirit of the Lord. It's an evil spirit. Because the Bible says we are not given the spirit of fear, but the spirit of power, which cry, Abba, Father. Wàá gbàdúrà, Olúwa lé ìfòyà mi lọ. Gbogbo tí ń bà mí lẹ́rù, Olúwa ṣe mọ́sẹ̀. Àìsàn tó wà láyé tí ń bà ọ́ lẹ́rù, Olúwa ṣe mọ́sẹ̀. Ogun tó yí mi ká tí ń bà mí lẹ́rù, Olúwa ṣe mọ́sẹ̀. Lé ẹ̀rù jáde kúrò láyé mi. Gbogbo tí ń bà mí lẹ́rù, Olúwa sọ di asán níwájú mi. Gbogbo tó sọra rẹ̀ di ẹ̀rù fún mi, Olúwa sọ di àtẹ̀mọ́lẹ̀ fún mi. Ẹ yá sọ di àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ẹ̀mí ẹ̀rù mo fi bú nínú ayé ọmọ mi, nínú ayé aya mi, nínú ayé mi. Olúwa gbọ́, lé ẹ̀rù mi lọ, lé ẹ̀rù mi lọ, lé ẹ̀rù mi lọ. Gbà mí lọ́wọ́ àjàkálẹ̀ àrùn búburú, tọmọtọmọ, tilétilé. Gbà mí lọ́wọ́ àjàkálẹ̀ àrùn búburú. Gbà mí lọ́wọ́ ìparun tí ń fò kiri ní ọ̀sán. Gbà mí Olúwa lọ́wọ́ àjàkálẹ̀ àrùn, lọ́wọ́ gbogbo lọ́wọ́ ọfà tí ń fò, lọ́wọ́ ọfà èyí tó ń fò ní ọ̀sán. Gbà mí lọ́wọ́ àrùn tí ń rìn kiri ní òkùnkùn. Olúwa gbà mí lọ́wọ́ ìparun tí ń rìn ní ọ̀sán gangan. Olúwa gbà mí, má jẹ́ rógun ikú òjijì. Bàbá ń gbọ́ ohun tó ń panirun ní ọ̀sán gangan. Ẹlòmíràn ní ọ̀sán gangan ayé á fẹ́ parun. Má jẹ́ wọ́n rí mi pa ní ọ̀sán gangan ayé mi. Má jẹ́ kí wọ́n rọ́mọ pamọ́ mi lọ́wọ́ ní ọ̀sán gangan ayé mi, lọ́gán gangan ayé wọn. Olúwa gbogbo ikú òjijì lè jìnnà sí ìdílé mi, lè jìnnà sí ìdílé mi, lè jìnnà sí ọmọ. Má jẹ́ bá wọn kúkú ọ̀wọ́wọ́. Olúwa gbọ́ tèmi, ṣaláàbò fún mi. Olúwa ṣaláàbò fún mi tọmọtọmọ. Má jẹ́ bá wọn kúkú ọ̀wọ́wọ́. Olúwa gbọ́, má jẹ́ bá wọn kúkú òjijì. Má jẹ́ kúkú ọ̀sán gangan. Olúwa dìde, gbà mí. Àjàkálẹ̀ àrùn búburú má jẹ́ ó ráàyè inú ìdílé mi. Má jẹ́ kí ọfà tí ń rìn kiri ní òkùnkùn má jẹ́ ó ní ipa lórí ayé mi. Olúwa gbọ́, ẹ̀mí mímọ́ dáhùn, Jésù Olúwa wa. Ó ní ẹgbẹ̀rún yóò ṣubú ní ẹ̀gbẹ́ rẹ, àti ẹgbàárún ní apá ọ̀tún rẹ, ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ rẹ. Kìkì ojú rẹ ni ìwọ ò máa fi rí, tí ìwọ ò sì máa wo èrè àwọn ènìyàn búburú. Wàá gbàdúrà, gbogbo ibi tó wù kó lè máa ṣẹlẹ̀, má jẹ́ ó súnmọ́ ilé mi, má jẹ́ ó súnmọ́ mi tọmọtọmọ. Ìdààmú tó lè máa ṣẹlẹ̀ káàkiri àgbáyé, Olúwa má jẹ́ ó súnmọ́ ọ̀dọ̀ mi, má jẹ́ ó súnmọ́ mi tọmọtọmọ. Ó yá sọ di àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ìdààmú kí ìdààmú tó lè máa ṣẹlẹ̀ káàkiri àgbáyé, má jẹ́ ó súnmọ́ mi tọmọtọmọ, má jẹ́ ó súnmọ́ mi tilétilé. Ọlọ́run ààbò, ṣaláàbò mi, ṣaláàbò mi. Olúwa gbọ́, Jésù Olúwa wa. Ó nítorí ìwọ Olúwa ní ṣe ààbò mi. Ìwọ ti fi ọ̀gá ògo ṣe ibùgbé rẹ. Búburú kan kì yóò ṣubú lù ọ́, bẹ́ẹ̀ ni àrùnkarùn kan kì yóò súnmọ́ ilé rẹ. Wàá kí sórí ọ̀rọ̀ yẹn. Ìlérí rẹ lélẹ́yìí Olúwa, pé búburú kan kì yóò ṣubú lù mí, bẹ́ẹ̀ ni àrùnkarùn kan kì yóò súnmọ́ ilé mi. Àrùn tó wù kó lè máa jà káàkiri, àrùn coronavirus má jẹ́ ó súnmọ́ ilé mi, má jẹ́ ó súnmọ́ ẹbí mi, má jẹ́ ó súnmọ́ ìran mi. Ìwọ ni mo fi ṣaláàbò mi. Ó yá sọ di àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù. Àrùnkarùn tó lè máa káàkiri àgbáyé má jẹ́ ó súnmọ́ ilé mi, má jẹ́ ó súnmọ́ ọ̀dọ̀ mi, má jẹ́ ó súnmọ́ ẹbí mi. Ìwọ ni mo gbẹ́kẹ̀lé, ìwọ ni mo fẹ̀yìntì. Olúwa máa ṣaláàbò mi tọ̀sán tòru. Olúwa gbọ́, Jésù Olúwa wa. Ẹsẹ̀ 11. Ó ní nítorí yóò fi àṣẹ fún áńgẹ́lì rẹ̀ nítorí rẹ̀ láti pa ọ́ mọ́ ní ọ̀nà rẹ gbogbo. Ó gbàdúrà, Olúwa fàṣẹ fún áńgẹ́lì rẹ̀ kán máa tẹ̀lé mi kiri.
áńgẹ́lì aláàbò tí ó máa tẹ̀lé mi kiri tọmọtọmọ, áńgẹ́lì tí ó máa pa mí mọ́, tí ó máa ṣe olùṣọ́ mi, olúwa rán sí mi, rán sí àwọn ọmọ, rán sí ibikíbi tí àwọn ọmọ mi bá wà. Áńgẹ́lì olùṣọ́ láti ọ̀run wá, áńgẹ́lì aláàbò láti ọ̀run wá, olúwa rán sí ìdílé mi, olúwa rán sí mi tọmọtọmọ. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa Ọlọ́run o, rán áńgẹ́lì aláàbò sí mi, rán sí àwọn ọmọ mi, áńgẹ́lì rẹ tí ó máa tọ́ mi, tí ò ní tí mi ò fi ní ṣìṣe, tí n fi ní ṣubú, tí n fi ní gbẹ́sẹsẹ̀ gún òkúta, tí n fi ní ṣubú ara, tí n fi ní ṣubú ẹ̀mí. Àwọn áńgẹ́lì wọn fi wọ́n yí mi ká, fi wọ́n yí mi ká. Pàṣẹ fún áńgẹ́lì rẹ láti máa pa mí mọ́, láti máa gbé mi sókè ní ọwọ́ wọn, láti máa pa ọkàn mi mọ́ kúrò nínú ibi, láti máa mú ibi kúrò ní ojú ọ̀nà mi. Pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ. Olúwa gbọ́, Jésù Olúwa wa. Wàá tún gbà báyìí wípé ní ẹsẹ̀ 12 ó ní wọn ò gbé ọ sókè ní ọwọ́ wọn kí ọmọ bá fi ẹsẹ̀ rẹ gún òkúta. Ìwọ ò kọjá lórí kìnìún àti pa mọ́lẹ̀, ẹgbọọrọ kìnìún àti ejò ńlá ni ìwọ ṣe kíni, ìwọ ò fi ẹsẹ̀ rẹ tẹ̀ mọ́lẹ̀. Wàá gbàdúrà àṣẹ àti agbára tí ohun olóró ayé yìí òfin ní ipa lórí ayé mi, tí àṣàsí òfin ní ràn mí, tí àpèta òfin ní ràn mí tọmọtọmọ, tí àbìlù òfin ní ipa lórí ìdílé mi. Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Àdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ tí ohun olóró ayé yìí òfin ní ipa lórí mi, tí òfin ní ipa lórí àwọn ọmọ mi, tí òfin ní ipa lórí ìṣẹ̀dá mi. Olúwa gbé wọ̀ mí, ẹ̀mọ́ gbé wọ̀ mí. Omi ara mi kó gbàgbára, ẹ̀jẹ̀ mi kó gbàgbára, ẹ̀mọ́ kó gbàgbára. Olúwa jẹ́ kí agbára ẹ̀mí mímọ́ kó bà lé mi. Olúwa jẹ́ kí àṣẹ ẹ̀mí mímọ́ kó wọnú ayé mi lọ. Jésù Olúwa wa. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká gbàdúrà yìí dáadáa. Àìsàn kan ní ẹ ló bẹ́ sílẹ̀ ní ìlú kan nígbà kan. Wọ́n ará àwọn missionary kan lọ síbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ gbàdúrà fún wọn. Àwọn missionary yẹn tí wọ́n bá ti ń gbàdúrà fún wọn, ara wọn ń dá. Wọ́n máa ń pọ kinní kan jáde. Nínú kinní tí a pọ̀ yẹn, àwọn kòkòrò kan máa rìn bẹ̀. Wọ́n pa kòkòrò yẹn sí ìránṣẹ́ Ọlọ́run kan lọ́wọ́ nínú àwọn missionary yẹn. Àwọn kòkòrò yẹn sì kú lẹ́sẹ̀kẹsẹ̀. Wàá ní agbára tí kòkòrò àìsàn ò lè ní ipa lórí ẹ̀. Ìyẹn ni àwọn kìnìún tó tẹ̀ mọ́lẹ̀, àwọn ẹgbẹ́rún òjò tó tẹ̀ mọ́lẹ̀. Agbára tí oró àìsàn ti ń jà káàkiri kò lè ní ipa lórí ẹ̀. Olúwa fi rú mi lágbára tọmọtọmọ, fi rú mi lágbára tọmọtọmọ. Ẹ jẹ́ gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́, agbára tí oró àìsàn ayé yìí tí ò lè ní ipa lórí ẹ̀. Olúwa gbé wọ̀ mí tọmọtọmọ, gbé wọ̀ mí tọmọtọmọ, gbé wọ̀ mí tọyataya. Agbára tí ó máa pa oró àìsàn, tí ó máa pa oró àjàkálẹ̀ àrùn, tí ó máa pa oró ọ̀tá. Ẹ̀mí mímọ́ gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Ayérayé ò gbé wọ̀ mí ní wákàtí. Jésù Olúwa wa. À ń lọ sí ẹsẹ̀ ẹja kà síwájú sí. Ó ní àti lọ ẹsẹ̀ 14 ó nítorí tí ó fẹ́ ìfẹ́ rẹ̀ sí mi, nítorí náà ni èmi ò ṣe gbà á, èmi ò gbé lékè, nítorí tí ọmọ orúkọ mi. Òun ò pe orúkọ mi, èmi ò sì dá lóhùn. Èmi ò pẹ̀lú rẹ nínú ìpọ́njú, èmi ò gbà á, èmi ò sì bu ọlá fún un. Wàá gbàdúrà. Olúwa, orúkọ mi, orúkọ àwọn ọmọ mi, jẹ́ kó rẹ́gísítà lọ́dọ̀ rẹ, jẹ́ kó rẹ́gísítà lọ́dọ̀ rẹ. Orúkọ mi a gbọ́dọ̀ dá láàrin òkú, a gbọ́dọ̀ dá láàrin àwọn tó ṣàgbákò àìsàn búburú, a gbọ́dọ̀ dá láàrin àwọn tó ṣàgbákò ìbọn àṣìta. Olúwa, orúkọ mi, orúkọ ìdílé mi ró ní agbára. Orúkọ ìbẹ́ bá mú dọ́dọ̀ babaláwo kíbẹ̀ ò gbiná. Ró orúkọ mi ní agbára. Ó ní ó mọ orúkọ. Olúwa, orúkọ mi jẹ́ rẹ́gísítà lọ́dọ̀ rẹ̀. Orúkọ ìdílé mi jẹ́ kó rẹ́gísítà nínú ìwé àwọn alààyè, nínú ìwé àwọn alààyè. Olúwa, kọ orúkọ mi sínú ìwé àwọn alààyè, kọ orúkọ àwọn ọmọ mi sínú ìwé àwọn alààyè. Ó yá sọ di àdúrà. Orúkọ Jésù. Olúwa, kọ orúkọ mi sínú ìwé àwọn alààyè, kọ orúkọ àwọn ọmọ mi sínú ìwé àwọn alààyè. Orúkọ mi ró lágbára láti ọ̀dọ̀ rẹ wá, jẹ́ kó rẹ́gísítà sínú ìwé àwọn alààyè láti ọ̀dọ̀ rẹ. Gbọ́ Jésù Olúwa wa. Finally, ó ní ẹ̀mí gígùn ni èmi ò fi tẹ́ lọ́rùn, èmi ò sì fi ìgbàlà mi hàn. Á gbàdúrà. Fi ẹ̀mí gígùn tẹ́ mi lọ́rùn tọmọtọmọ. Fi ìgbàlà rẹ hàn ìdílé mi. Fi ìgbàlà rẹ hàn ìdílé mi. Ẹ̀mí gígùn bá ìdílé mi dá májẹ̀mú ẹ̀mí gígùn.
ọ̀yá ẹ̀já gbà ládùúà orúkọ Jésù Ọlọ́run ẹ̀mí mímọ́ Olúwa fi ìgbàlà rẹ hàn mí fi ìgbàlà rẹ hàn ìdílé mi Olúwa bá ìdílé mi dá májẹ̀mú ẹ̀mí gígùn Olúwa bá ìdílé mi dá májẹ̀mú ẹ̀mí gígùn orúkọ Jésù bá ìdílé mi dá májẹ̀mú ẹ̀mí gígùn tọmọtọmọ Olúwa bá ìdílé mi dá májẹ̀mú ẹ̀mí gígùn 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 Olúwa gbọ́ ẹ̀mí mímọ́ Olúwa bá ìdílé mi dá májẹ̀mú ẹ̀mí gígùn bá ìdílé mi dá májẹ̀mú ẹ̀mí gígùn Olúwa fi ẹ̀mí gígùn tẹ́ mi lọ́rùn jẹ́ kí ìgbàlà rẹ hàn mí tilétilé kí ìgbàlà rẹ hàn àwọn ọmọ mi kí ìgbàlà rẹ hàn ìdílé mi bá mi dá májẹ̀mú ẹ̀mí gígùn bá àwọn ọmọ mi dá májẹ̀mú ẹ̀mí gígùn bá ìdílé mi dá májẹ̀mú ẹ̀mí gígùn gbogbo ikú òjijì mo kọ̀ lórúkọ Jésù mi ò gbọ́dọ̀ kúkú òjijì ọmọ mi ò gbọ́dọ̀ kúkú òjijì lórúkọ Jésù mo fi ẹ̀jẹ̀ Jésù ya ìdílé mi sí mímọ́ mo fi ẹ̀jẹ̀ Jésù ya àwọn ọmọ mi sí mímọ́ mo fi ẹ̀jẹ̀ Jésù ya agbègbè mi sí mímọ́ gbogbo tí ṣe ikú òjijì kó jìnnà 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 Jésù Olúwa wa Jésù Olúwa wa. All participants are muted and they can unmute themselves. Orúkọ Jésù. Orúkọ Jésù. All participants are A muted. ti fi Psalm 91 a ti fi gbàdúrà ààbò gbogbo ọkàn tá a jọ nípa àti ìpín àti àwọn tí ọmọ tún fi gbàdúrà lẹ́yìn tá a bá ti ṣe tán bóyá ń wò lórí tẹlifíṣàn bóyá ń wò lórí Facebook àbí lórí YouTube ni Ọlọ́run ọ̀rọ̀ rẹ̀ yìí Psalm 91 jẹ́ fọ̀n fún ẹnì kọ̀ọ̀kan ọ̀rọ̀ rẹ̀ yìí jẹ́ kó fọ̀n fún ẹnì kọ̀ọ̀kan ọ̀rọ̀ rẹ̀ yìí jẹ́ kó jẹ́ ibi ìsádi ọ̀rọ̀ rẹ̀ yìí jẹ́ kó jẹ́ ibi ààbò gbogbo ibi kó jìnnà sí wa rere ààbò Ọlọ́run kó yí ìdílé wa ká kó rí bẹ́ẹ̀ ó ti rí bẹ́ẹ̀ Jésù Olúwa wa ẹ jẹ́ á lọ sí ipa ìkejì kí a wo èyí tá a lè gbà nú ẹ̀ kò sí àkókò tí a bá lọ sínú ìwé àwọn ọba kìíní màá máa sọ ni bàbá lọ nú ìwé àwọn ọba kìíní orí kẹtàlá tẹ́ bá ka ẹsẹ̀ kìíní dé 24 ṣẹ́gẹ́tì mi ohun tá a fẹ́ gbàdúrà ni pé Olúwa o agbára kágbára tó fẹ́ gba ìrìn àjò ayé mi rìn mọ́ mi lọ́wọ́ Olúwa sọ agbára náà dòkú ọyẹ̀jẹ̀ àkọ́kọ́ gbà yẹn ná orúkọ Jésù gbogbo agbára kágbára agbára ìrí agbára òkùnkùn tó fẹ́ já ìrìn àjò ayé mi gbà mọ́ mi lọ́wọ́ Olúwa sọ di òkú lónìí ẹ̀mọ́ sọ di òkú lónìí Jésù Olúwa wa tí a bá ka ìwé ọba kìíní orí kẹtàlá ẹsẹ̀ kìíní dé ìkẹrìnlélógún ó kà nípa wòlíì kan tó sọ̀kalẹ̀ láti Bẹ́tẹ́lì wá tó wá sọ àsọtẹ́lẹ̀ fún ọba kan Jeroboamu ó sọ àsọtẹ́lẹ̀ pé báyìí lolúwa wípé a ó bí ọmọkùnrin kan o yóò ṣe ìfẹ́ Ọlọ́run o òní ó gba ìjọba o òní ó ṣe báyìí o ó ní kí ni yóò ṣe àmì tẹ́ ẹ fi mọ̀ wípé àsọtẹ́lẹ̀ yìí wá láti ọ̀dọ̀ Ọlọ́run ó ní ẹ wo pẹpẹ tẹ́ ẹ gbé kalẹ̀ yìí ó ní yóò sì ya lulẹ̀ ó ní bí ó ṣe ń sọ lọ́ba ní bá ní ẹ mú ọwọ́ tí ọba nà báyìí láti pé kí wọ́n mú ọwọ́ náà sì gbẹ pẹpẹ yẹn sì ya lulẹ̀ kọ́kọ́ fìyẹn gbàdúrà náà gbogbo pẹpẹ ibi pẹpẹ ọ̀ràn tí ọ̀tá kọ́ fún mi ní ọdún yìí Olúwa jẹ́ kó ya lulẹ̀ lónìí ẹ̀mí má jẹ́ kó ya lulẹ̀ lónìí gbogbo pẹpẹ gbèsè gbogbo pẹpẹ ìdààmú gbogbo pẹpẹ àìsàn èyí tá a lè kọ́ tí ọ̀tá gbé kalẹ̀ fún mi Olúwa fàyà Olúwa dáná sun ẹ jẹ́ gbàdúrà orúkọ Jésù gbogbo pẹpẹ ibi èyí tí ọ̀tá lè gbé kalẹ̀ nítorí tèmi lọ́dún yìí nítorí tọmọ gbogbo pẹpẹ ìdààmú gbogbo pẹpẹ ìpọ́njú lórúkọ Jésù ọ̀yá kó máa ya dùn kó máa ya dà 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 Jésù Olúwa wa wà á tún gbà báyìí pé sẹ́rí nígbà tí pẹpẹ yẹn wá ya tán pẹpẹ yẹn ya ọba yẹn wá gbà ó ní òdẹ̀jọ́ gbàdúrà pépé Ọlọ́run kọ́wọ́ yí padà wòlíì yẹn gbàdúrà ọwọ́ padà ẹ wá wo bí tá à ń lọ o ọba yẹn wá wí pé tó wá máa bá mi lọ lé mo fẹ́ ta ọ́ lọ́rẹ gidi mo fẹ́ ṣe ọ́ lálejò kó jẹun wòlíì yẹn bá lanu ó lóun ò gbọdọ̀ dúró Olúwa lóun ò gbọdọ̀ dúró jẹun òun ò sì gbọdọ̀ gba ọ̀nà tóun gbà wá òun ò gbọdọ̀ gbà padà òkè tó ọba lọ ìyẹn ni pé òun ò gbọdọ̀ gba nǹkan kan
ló bá lọ tiẹ̀. ńgbà lọ tán àwọn wòlíì kan wà ńbẹ̀, wòlíì yẹn ní Bẹ́tẹ́lì yẹn, wòlíì àgbà ni wọ́n pè. wọ́n wá ní wọ́n sọ àwọn ọmọ ìwà sọ fún wípé alásọtẹ́lẹ̀ kan mọ̀ wá o, báyìí ló ṣe báyìí ló ṣe báyìí ló ṣe o. ó wá wò wípé sọfẹ́ gba star mọ́ lọ́wọ́ ni. ọba ni ẹ bá mi lé, ó ti máa ṣírí pé kò gbọ́dọ̀ gba ibi tó gbà lọ, kò sì gbọ́dọ̀ jẹun. lọ́ba ní kí wọ́n lọ parọ́ fún pé áńgẹ́lì olúwa ló ṣẹ̀ṣẹ̀ wá bá mi ń sìn, ó ní kó wá jẹun nílé mi, ó ní kó sì gba ibi tó gbà kọjá. òun ò sì béèrè lọ́wọ́ ọlọ́run. sẹ́ni pé wọ́n da ìrìn àjò yẹn rú, wọ́n fẹ́ dàrú mọ́ lọ́wọ́, wọ́n tiẹ̀ ti da ìrìn àjò yẹn rú, wọ́n ti dàrú mọ́ lọ́wọ́ ni. ẹ̀yìn ọ̀rẹ́yìn wòlíì yẹn wá ọjà onílé arákùnrin, wọ́n ṣe lálejò, wọ́n ta lọ́rẹ, ó wá gbọ́ràn sí tẹ̀mọ̀ pé wòlíì àgbà ni. ìgbà míì wà tó jẹ́ pé kí lolúwa wí ó sàn ju kí ni bàbá yẹn sọ, kí ni wòlíì yẹn sọ lọ, kí lolúwa báwọ sọ. so bó ṣe gba ibi tí ó gbà wá lọ nìyẹn, kìnìún sì pa ibẹ̀ ló pin ìrìn àjò ayé ẹ̀, torí pé àwọn alágbára ayé wọ́n já ìrìn àjò yẹn gbà mọ́ lọ́wọ́, àwọn ẹ̀mí òkùnkùn wọ́n já ìrìn àjò yẹn gbà mọ́ lọ́wọ́. wà á ní olúwa o, ẹni tó fẹ́ da ìrìn àjò mi rú, tó ń wá mi kiri, olúwa bá mi wáṣẹ́ fún. àìrójú àìráyè jẹ́ kó bá lónìí. ẹnìkan tọ́ pínpín rẹ, ó ń wá ọ̀nà láti da ìrìn àjò yẹn rú. ta lẹni náà tí ń wádìí mi kiri láti da ìrìn àjò ayé mi rú? olúwa bá ń gbéṣẹ́ lé lọ́wọ́. àìrójú àìráyè jẹ́ kó bá, má jẹ́ ó ráyè tèmi. gbogbo ẹnikẹ́ni tí èṣù máa gbé dìde tí ó da ìrìn àjò mi rú, má jẹ́ orí mi, má jẹ́ ń bá pàdé. ó yá sọ́ di àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù. ẹnikẹ́ni tí èṣù lè fẹ́ lò láti da ìrìn àjò mi rú, láti mú mi lọ sínú ìpọ́njú ẹ̀kejì, olúwa má jẹ́ ń bá pàdé, má jẹ́ ń bá pàdé, má jẹ́ ń bá pàdé. Jésù olúwa wa, wàá tún gbà báyìí pé olúwa o, ẹni tó yọ̀ǹda ara rẹ̀ láti da ìrìn àjò ayé mi rú, tàbí láti da ìrìn àjò ayé àwọn ọmọ mi rú, olúwa bí ṣòfò dànù, bí ṣòfò dànù. orúkọ Jésù, ẹnikẹ́ni tó yọ̀ǹda ara rẹ̀ láti da ìrìn àjò ayé mi rú, láti da ìrìn àjò ayé àwọn ọmọ mi rú, ẹ̀mí mímọ́ ò fi ṣòfò dànù lónìí. Jésù olúwa wa. ṣe rí àdúrà yẹn kò yé wa. nǹkan kan ṣẹlẹ̀ nísìn tẹ́pẹ́ ọ̀rọ̀ yẹn bẹ́ ń kọ́ọ̀tù Nàìjíríà báyìí nísìn. nígbà tí boyfriend ní yunifásitì tó mú girlfriend tó mú lọ sọ́dọ̀ babaláwo pé tó àwọn wọ́n fi ṣoògùn, wọ́n fi ṣe tutù, wọ́n tán fi ṣe pẹpẹ súùpù. ọ̀ránṣẹ́ sí ìyá náà jẹ́nu pẹpẹ súùpù. wọ́n mọ̀ wípé ẹran èèyàn làwọn ń jẹ, wọ́n jẹ ẹran èèyàn, ṣùgbọ́n àṣírí wọn tú. ṣé mọ̀ wípé ọ̀rẹ́ tí ọmọbìnrin yẹn ń bá rìn, tó bá tètè gbàdúrà kí àwọn ọ̀rẹ́, àwọn ẹni bí tó fẹ́ da ìrìn àjò ayé àwọn ọmọ rẹ̀ rú, káàbí mọ́ fi wọ́n ṣòfò dànù. ọkẹ́ ọkùnrin yẹn, bọ̀bọ́ yẹn wà láyé ń sìn, òun fẹ́ lówó kí àwọn òbí tibí kan pàdánù ọmọ yẹn tiẹ̀ ti kú báyìí. ó gbàdúrà, ẹnikẹ́ni tó yọ̀ǹda ara rẹ̀ láti da ìrìn àjò àwọn ọmọ mi rú, láti da ìrìn àjò ayé mi rú, ẹ̀mí mímọ́ fi ṣòfò dànù. má jẹ́ wọ́n ní ipá lórí àwọn ọmọ mi, má jẹ́ wọ́n ní ipá lórí ayé mi pàápàá. ẹnikẹ́ni tí èṣù fẹ́ gbé wọ̀ tó yọ̀ǹda ara rẹ̀ láti da ìrìn àjò mi rú, má ṣe jẹ́ ń bá pàdé, má jẹ́ ó ní ipá àti ìpín nínú ìrìn àjò mi. ẹ jẹ́ àgbàdúrà yẹn, orúkọ Jésù, orúkọ Jésù. ẹnikẹ́ni tó yọ̀ǹda ara rẹ̀ láti da ìrìn àjò ayé mi rú, ẹ̀mí mímọ́ ò bá fi ṣòfò dànù, má ṣe fààyè gbà láti bá mi pàdé. Jésù olúwa wa. wàá tún gbàdúrà, wàá ní olúwa o, ẹnikẹ́ni tó fẹ́ sọ ìrìn àjò àṣeyọrí mi di ìdàkudà, olúwa jẹ́ kílẹ̀ ò gbé mi lónìí. ẹni tó fẹ́ sọ ìrìn àjò àṣeyọrí mi di ìdàkudà, olúwa jẹ́ kílẹ̀ ò gbé mi lónìí. ẹnikẹ́ni tó fẹ́ sọ ìrìn àjò àṣeyọrí mi di ìdàkudà, jẹ́ kílẹ̀ ò gbé mi, jẹ́ kílẹ̀ ò gbé mi. orúkọ Jésù, ẹnikẹ́ni tó fẹ́ sọ ìrìn àjò àṣeyọrí mi di ìdàkudà, jẹ́ kílẹ̀ ò gbé mi, olúwa jẹ́ kílẹ̀ ò gbé mi, olúwa jẹ́ kílẹ̀ ò gbé mi. olúwa gbọ́. Jésù olúwa wa. wàá tún gbà báyìí pé olúwa o, wòlíì èké tó fẹ́ paná ògo mi, jẹ́ kó gba ìfọ́jú láti ọ̀dọ̀ rẹ wá. olúwa jẹ́ kó gba ìfọ́jú. wòlíì èké ń paná ògo ẹ tó bá há sí wòlíì èké, àìmọye èèyàn ni wòlíì èké ti rán lọ́rùn alákejì. olúwa, wòlíì èké kí wòlíì èké tó yọ̀ǹda láti paná ògo mi, olúwa fọ́ lójú, olúwa fọ́ lójú, olúwa bà ìmọ̀ rẹ̀ jẹ́, má jẹ́ ó ní ipá lórí ayé mi,
orúkọ Jésù gbogbo wòlíì èké kí wòlíì èké tó lè fẹ́ yọ̀ǹda ara rẹ̀ láti ba ògo ayé mi jẹ́ láti pa ògo mọ́ mi lára ẹ̀mí mímọ́ bá mi pa náà kíákíá jẹ́ kí lè gbé mi Olúwa gbọ́ Jésù Olúwa wa wá gbàdúrà wá ní Olúwa o wòlíì èké tó yọ̀ǹda ara rẹ̀ láti tako ìrìn àjò ògo ayé mi jẹ́ kí àké iná rẹ̀ ó dáhùn lórí ẹ̀ lónìí àwọn wòlíì èké wà ìrìn àjò ògo tó fẹ́ rìn yẹn wọ́n wá sí ọ darí wọ́n darí ẹ̀ lọ sí rúùtù mi wòlíì èké tó yọ̀ǹda ara rẹ̀ láti dá ìrìn àjò ògo ayé mi rú àké iná rẹ̀ jọ dáhùn lórí ẹ̀ láti tako ìrìn àjò ògo mi Olúwa jẹ́ kí àké iná rẹ̀ ó dáhùn lórí ẹ̀ gbà dáadáa nígbà tí Pọ́ọ̀lù tó ń wàásù ara ìrìn àjò ògo àṣeyọrí nínú ìrere ni ẹnìkan wà tá à ń pè ní Élímà oṣó gbogbo èèyàn mọ̀ gẹ́gẹ́ bí wòlíì ṣùgbọ́n wòlíì èké ni ó fẹ́ yí gómìnà yẹn deputy governor yóò fẹ́ yí lọ́kàn padà kọ́ mọ́ gbọ́ ti Pọ́ọ̀lù bùjọ lẹ́sẹ̀kẹsẹ̀ ó ní kí ọwọ́ Olúwa wà lára ẹ̀ kó sì fọ́jú wá gbàdúrà gbogbo wòlíì èké wúkọ̀ ilé èké tí ń takò ìrìn àjò ògo mi Olúwa bá ń fọ́ ojú wọn lónìí bu ìfọ́jú lù wọ́n orúkọ Jésù gbogbo wòlíì èké kí wòlíì èké tí ń takò ìrìn àjò ògo mi Olúwa bá mi bu ìfọ́jú lù wọ́n ayérayé bu ìfọ́jú lù wọ́n Olúwa gbọ́ Jésù Olúwa wa wá gbàdúrà wá ní Olúwa àgbà òkùnkùn ṣé ẹ mọ̀ pé wòlíì àgbà ni àwọn àgbà kan wà àgbà ibi ni wọ́n àgbà òkùnkùn tó fẹ́ gba ìrìn àjò ayé mi wá sí ìlú tí mo wà rìn mọ́ mi lọ́wọ́ bóyá Amẹ́ríkà ló wà ní bóyá UK ló ti ń gbọ́ ọba London ni o gbogbo àgbà òṣìkà àwọn àgbà òkùnkùn tó fẹ́ gba ìrìn àjò ayé mi rìn mọ́ mi lọ́wọ́ Olúwa o agbára wọn sọ di òkú lónìí ó yá gbàdúrà orúkọ Jésù gbogbo àwọn àgbà òkùnkùn tó lè fẹ́ gba ìrìn àjò tí mo wà yìí tó fẹ́ gba ìrìn àjò yẹn rìn mọ́ mi lọ́wọ́ ìrìn àjò ògo mi Olúwa agbára kágbára tí wọ́n lè fẹ́ máa lò lé mi lórí Olúwa sọ di òkú Olúwa sọ di òkú ẹ̀mọ́ sọ di òkú Olúwa sọ di òkú lónìí Olúwa gbọ́ Jésù Olúwa wa tún sáré gbà á pé Olúwa o àwọn ẹ̀mí àìrí tó fẹ́ gba ọmọ mi tọ́mọ mi lọ́wọ́ Olúwa o sọ wọ́n di ẹni ìfibú lónìí kí o sì fi wọ́n kó gbé wọn sínú ìdí ayérayé kó fi wọ́n sínú ìdí ayérayé kí wọ́n fi ayé mi sílẹ̀ kí wọ́n fi ayé mi sílẹ̀ kí wọ́n fi ayé àwọn mi sílẹ̀ Olúwa lórúkọ Jésù gbogbo ẹ̀mí àìrí tó fẹ́ gba ìrìn àjò ayé àwọn ọmọ mi tọ́mọ mi lọ́wọ́ Olúwa jẹ́ kí wọ́n di ẹni ìfibú níwájú rẹ kí wọ́n fi ayé mi sílẹ̀ kí wọ́n fi ayé àwọn ọmọ mi sílẹ̀ lórúkọ ti bàbá lórúkọ ti ọmọ gbogbo àwọn ẹ̀mí àìrí ká wọnú ìdè lọ ká má ṣe ráàyè lórí ọmọ mi ká má ṣe ráàyè lórí aya mi ká má ṣe ráàyè lórí ìgbéyàwó mi Olúwa gbọ́ Jésù Olúwa wa wà á tún gbàdúrà wà á ní Olúwa o àwọn ẹ̀mí àìrí láti ìjọba òkùnkùn tó fẹ́ gba ìrìn àjò ìgbéyàwó mi rìn mọ́ mi lọ́wọ́ Olúwa gbogbo ọwọ́ wọn jẹ́ kó máa gbẹ dànù ìmọ̀ wọn kó máa di asán gbogbo ètò ibi tí wọ́n ṣe kalẹ̀ Olúwa sọ di asán gbogbo àjẹ́ńdà wọn kó máa ya ó yá gbàdúrà lórúkọ Jésù àwọn ẹ̀mí òkùnkùn àwọn ẹ̀mí àìrí láti ìjọba òkùnkùn má ṣe fààyè gbà wọ́n láti rí ìrìn àjò ìgbéyàwó mi gbà mọ́ mi lọ́wọ́ gbogbo ìmọ̀ wọn gbogbo ète wọn Olúwa sọ di asán Olúwa sọ di òkú Olúwa gbọ́ àdúrà yìí kó rí bẹ́ẹ̀ Jésù Olúwa wa orúkọ Jésù ẹ̀mí mímọ́ gbọ́pẹ́ wa ẹ̀mí mímọ́ gbà yín wa adúpẹ́ fún ogun tí ẹ ti ṣẹ́ adúpẹ́ fún àdúrà wa tẹ̀ ń gbà Olúwa gbọ́pẹ́ wa Olúwa ìrìn àjò ayé wa àfilé ọ lọ́wọ́ ìrìn àjò tí ẹnìkọ̀ọ̀kan wà àfilé ọ lọ́wọ́ ẹlòmíràn ṣe exam ẹlòmíì wà ní ìgbéyàwó ẹlòmíràn dáwọ́lé iṣẹ́ kan bí wọ́n ṣe ń ṣiṣẹ́ yìí ọ̀pọ̀lọpọ̀ ní ẹ̀mí òkùnkùn tí ẹ fẹ́ gba ìrìn àjò yẹn rìn tá a bá rí ẹnikẹ́ni tí èṣù ti gba ìrìn àjò yẹn rìn lónìí Olúwa tú wọn lẹ̀ agbára ìtúsílẹ̀ kó wọnú ìṣẹ̀dá wọn lọ agbára ìdáǹdè kó wọnú ìṣẹ̀dá wọn lọ àwa fi ìrìn àjò ayé wa lé ọ lọ́wọ́ ìrìn àjò ayé àwọn ọmọ wa ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ wa ìrìn àjò iṣẹ́ lógo wa ẹ̀mí òkùnkùn àwọn agbára òkùnkùn ayé yìí má jẹ́ wọ́n dàrú mọ́ wa lọ́wọ́ ró wa ní agbára omi ara wa kó gba agbára àṣeyọrí agbára ìrógolo Olúwa gbé wọ̀ wá àdúrà wa kó gbà àdúgbò ẹ ti gbọ́ o ògo ni fún orúkọ lókè ọ̀run bàbá ẹ máa ṣeun ọmọ ẹ máa ṣeun ẹ máa ṣeun ẹ̀mí ẹ ṣe o Olúwa ogun tó ti ṣẹ́ má jẹ́ ó gbérí mọ́
lórúkọ Jésù. Ogun tó ti ṣẹ́ má jẹ́ ó gbérí mọ́, ogun tó ti wọlẹ̀ má jẹ́ ó gbérí mọ́ lórúkọ Jésù. Ogun ìka má ba pàdé mọ́ láyé, kára àánú gbà títí. Lẹ́yìn àdúrà yìí lórúkọ Jésù, ẹ máa gba kọ́ọ̀lù ayọ̀, ẹ máa gbọ́ ìyìn ayọ̀ lórúkọ Jésù. Ìròyìn ayọ̀ ó lẹ́ máa gbọ́, lẹ́tà ayọ̀ ọyá ẹ lọ gbà á, kọ́ọ̀lù ayọ̀ ẹ lọ gbà á, kọ́ọ̀lù àṣeyọrí ẹ lọ gbà á. Bẹ́ẹ̀ lórí, ó ti rí bẹ́ẹ̀ lórúkọ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́. Jésù Kristi Olúwa wa, àmín. Ká tó ṣe oore ọ̀fẹ́, ká bá rí ẹnikẹ́ni lórí ìlà yìí tí ò tíì ní Jésù gẹ́gẹ́ bí Olúwa, gẹ́gẹ́ bí olùgbàlà, mo rọ̀ yín nítorí tí oore ọ̀fẹ́ Ọlọ́run, ẹ bá Kristi pàdé o. Ẹ fi ayé yín fún Kristi, ẹ máa wá ìjọ Ọlọ́run tòótọ́ lọ. Olúwa bùkún fún yín. Ẹ̀yin tẹ́ ẹ wà ní agbègbè Houston, Texas, ìjọ wa ní The Redeemed Christian Church of God, Fountain of Power, Orísun Agbára, English Folk Yorùbá Parish, tọ́kalẹ̀ sí number 11965 Bisonet Street, Suite 106E, Houston, Texas 77099. Ibẹ̀ la kalẹ̀ sí. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ gba nọ́mbà mi, ẹ ní àǹfààní lè pè mí, to the glory of God. Tí n bá ti bí sì máa gbé +1 281 857 3658 +1 281 857 3658. Àdúrà orí òkè ti oṣù kejì yóò ní agbára. Ẹ má jẹ́ ká pàdánù ẹ̀, látago 9 òwúrọ̀ sí 12 ọ̀sán. Bákan náà ti oṣù kẹta yóò jẹ́ wákàtí 7 marathon ni. Olúwa ó bùkún fún wa o. Ẹ já sórí ọ̀fẹ́ àṣepọ̀. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ máa ti Ọlọ́run, àdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé láti ìsinsìnyí lọ àti títí láéláé. Àmín. Nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn lọ́jọ́ ayé mi gbogbo, èmi ó sì máa gbélé Olúwa láéláé. Àmín. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Olúwa bùkún yín o, ẹ ṣé o, ẹ kú àdúrà o. Lórúkọ Jésù, a rí èsì ayọ̀ gbà. Lórúkọ ti Bàbá àti ti Ọmọ ti Ẹ̀mí Mímọ́. Ẹ ṣé o. Have a blessed day. God bless you. Amen. In Jesus' name. Amen. God bless you, man. Hello. No matter how rough the road, no matter the situation you are, tell it to Jesus, hello. Tell it to Jesus, hello. Tell it to Jesus, hello. No matter situation you are, tell it to Jesus, hello. No matter how rough the road, no matter situation you are, tell it to Jesus alone. Papa may forget your mama may forget. Papa may forget your mama may forget. No matter situation you are, Jesus will never forget. No matter how rough the road, tell it to Jesus alone. No matter how rough the road, no matter situation you are, tell it to Jesus alone. I'm a troublemaker, making trouble.